Kinní kan ní dà mí lá ló ń dà làákàyè mi láàmú. Bí Yorùbá ṣe gbajúmọ̀ tó popular káàkiri gbogbo àgbáńláyé. Kinní kan ló ń yẹ èmi lẹ́nu, mi wá mọ̀ bí èmi nìkan ni mò ń rò bẹ́ẹ̀ ni. Ìtàn Yorùbá, àwọn ìtàn yẹn ò jọra wọn, oríṣiríṣi ìtàn là ń gbọ́. Èwo wá ní ìtàn tó jẹ́ kókó, tó jẹ́ ìtàn tó fẹsẹ̀ múlẹ̀ nínú ìtàn Yorùbá yìí. Torí pé báwa náà ti kéré mọ́ iná, àwa náà ń dàgbà lọ náà lélẹ̀. Bá ṣe wá ń dàgbà lọ báyìí náà sìn, ṣé irú àwọn ìtàn tí ò jọra wọn yẹn náà ni àwa náà tún mọ̀ pa fún àwọn ọmọ wa. tó ọ̀rọ̀ lẹ́gbọ̀n bí gbogbo ọmọ ọkọ Yorùbá bí wọ́n ṣe fẹ́ mọ èyí tí jẹ́ ojúlówó ìtàn wọn nù, bí gbogbo ọmọ kóòtù òjíbí nílé àti lájò bí wọ́n ṣe fẹ́ mọ ìtàn baba ńlá wọn nù. mo sì ṣe ìwádìí mi lọ́pọ̀lọpọ̀, mo rí wípé ìtàn wa ò sí ẹ̀rújú pẹ̀pẹ́. àmẹ́yìn baba wa lẹ̀ ń ṣe àwọn àṣìṣe kan tẹ́ ẹ fi ń da ìtàn yìí, tẹ́ ẹ fi ń dàrú mọ́ wa lójú. ẹ̀yin lẹ̀ ń pa ìtàn wa lẹ́kọ̀rọ̀. ẹ ṣáà gbọ́ ìtàn tí arákùnrin sọ wípé baba wa ò ní gan pa. ẹbí baba wa ò ní kọ̀, ìtàn tí wọ́n pa fún wọn nù. tẹ́ ẹ bá dé ilé Oòduà nílé Ifẹ̀, ẹ lọ bá baba wa Fálọ́lá. ìtàn tí wọ́n pa fún yín nù pé Odùduwà fi ẹ̀wọ̀n rọ̀ wá látòdì ọ̀run wá dá ilé Ifẹ̀. ẹ̀kún omi ní ń bẹ kinní kankan, ìtàn tí wọ́n pa fún yín náà nù. àmọ́ láàrin èmi àti yín, ṣé lèyìn ò ṣẹlẹ̀? ẹnìkan kì í jábọ́ látọ̀run. àṣìṣe tẹ́yìn baba wa ń ṣe ni wípé ẹ̀ ń da ojúlówó ìtàn, ẹ̀ ń dà papọ̀ mọ́ ìtàn àròsọ. ìtàn àròsọ yìí inú fálásì ti bá a wípé Odùduwà fẹ̀wọ̀n rọ̀ wá látòdì ọ̀run, ó wá tẹ lẹ̀dó òun àtọbàtálá, wọ́n pàdé àwọn tí ń mẹ́mu kankan, ṣáà rí pé tàn wọn ò àròsọ ni, àgbélẹ̀rọ ni. ìtàn yìí ni àwọn olóyìnbó sì ń pè ní parable, láti ṣe àlàyé ohun tó ṣẹlẹ̀, láti ṣe àlàyé ohun tí Ifá wí fún ẹni tó wá lẹ́kọ̀ọ́ ni, kì í ṣe ohun tó ṣẹlẹ̀ gangan ní orílẹ̀ ayé. ẹni tó bá mọ̀ tó mọ parable ló ti mọ ohun tí mò ń sọ. parable lásán ni. àwa ń da papọ̀ mọ́ ìtàn tó ṣẹlẹ̀ gangan, ibi àti ń da ìtàn wa rú nù. àṣìṣe lẹ́ẹ̀kejì ni wípé ẹgbẹ́ oríyìn fún Odùduwà tó bẹ́ẹ̀ gẹ́, àwa tún lọ ìtàn rẹ̀ papọ̀ mọ́ ìtàn àwọn baba wa àṣáájú, tí ò sì rí bẹ́ẹ̀, látàrí pé à ń pè Odùduwà ní baba wa, baba ńlá wa, baba ńlá wa, baba ńlá wa. àwa ń lọ ìtàn rẹ̀ papọ̀ mọ́ àwọn baba wa tí wọ́n jẹ́ baba àṣáájú, tí wọ́n jẹ́ baba ńlá baba Odùduwà gan. àwa ń lọ ìtàn rẹ̀ mọ́ wípé bá àwọn àtàwọn jọ lò gbà, tí ò sì rí bẹ́ẹ̀. wọn ò sí ẹjọ́ ló gbà pẹ́ẹ́pẹ́ láì mọ̀ yí ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọdún ṣẹ̀ tó wá kan ìtàn Lérè-Ọlá Odùduwà. ibi àti ń ṣàṣìṣe nù. kò dìgbà tá a bá lọ ìtàn Lérè-Ọlá mọ́ ìtàn Ọbàtálá, tá a lọ mọ́ Èṣù, tá a lọ mọ́ Ọ̀rúnmìlà, tá a lọ mọ́ Gbá, tá a lọ máwo, ká tó mọ̀ sọ wípé ọmọ Odùduwà níwà. ọmọ Odùduwà níwà torí Odùduwà ṣe gudugudu méje òun yàyà mẹ́fà. Odùduwà ló jẹ́ kí ìran yìí, ìpìlẹ̀ bí ìran yìí ṣe bẹ̀rẹ̀ sí ní gbòòrò látọwọ́ Odùduwà ní, kó tó di wípé àwọn tí wọ́n tó tẹ̀lé Odùduwà náà tó wá ṣe iṣẹ́ ribiribi tá a fi gbòòrò débi tá a gbòòrò dé yìí. iṣẹ́ ọwọ́ rẹ̀ ni. a lè pera wa ní ọmọ Awólọ́wọ̀, a lè pera wa ní ọmọ Abat Macaulay. ìyẹn ò wá sọ wípé ká wá máa lọ́ọ̀tàn wọn mọ́ àwọn tí wọ́n ti ṣáájú, tí wọ́n ṣẹ̀ wálẹ̀ gangan. so bó ṣe yẹ kí ìtàn Yorùbá ó ṣe lọ rèé, gẹ́gẹ́ bí ìwádìí tí mo ti ń ṣe. ẹ jẹ́ n yan fún wa lérèfé. ìtàn wa bẹ̀rẹ̀ láti Ifẹ̀ Oòdáyé. àwọn ọ̀kànlénírínwó irúnmọlẹ̀, àwọn ni wọ́n sì ṣẹ̀ wálẹ̀. ọ̀kan tó lé lórí rẹ̀ Ọbàtálá ni o, kì í ṣe Odùduwà o. ẹ jẹ́ á kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà. ọ̀kan tí Elédùmarè fi lé lórí Ọbàtálá ni o. mo tó tún sọ láìmọye ìgbà, Ọbàtálá ni o. inú orúkọ Ọbàtálá ni ọba ti kọ́kọ́ jẹyọ. orúkọ Ọbàtálá ní jẹ́ òrìṣà ńlá Ọ̀ṣẹ̀rẹ̀mọ̀gbò. kò sì tún wá sí òrìṣà míì tó ju Ọbàtálá lọ. ẹ tún lè máa jiyàn, àmọ́ bẹ́ẹ̀ bá lè mẹ́rìí wá. ó dódú ọ̀rọ̀ ọbẹ̀ nù. ẹ jẹ́ kólàpọ̀ lẹ́kọ̀ọ́ kíta wa lè lọ tààràtà.
tó túmọ̀ sí wípé Ọbàtálá òun ni adarí àkọ́kọ́ nínú ìtàn ìran Káàárọ̀-oòjíire fàkátì. Mo fi Lárúbáwá gbàǹdì bó ṣe rí nù. Ìyípadà ó wá bẹ̀rẹ̀ sí ní bá orúkọ Ifẹ̀ yìí látàrí ìṣẹ̀lẹ̀ tàbí àwọn adarí tí bá ń ṣe adarí nígbà náà. Ó bọ́ sí Ifẹ̀ Òyélàgbò. Ifẹ̀ yìí ó wá bẹ̀rẹ̀ sí ní metamorphose lórúkọ látàrí ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ tàbí àwọn adarí tí bá ń darí lásìkò náà. La fi bọ́ sí Ifẹ̀ Òyélàgbò. A tún bọ́ sí orí Oko Èjìkàn. Ó tún metamorphose nígbà tó tún yá, a bọ́ sí orí Ifẹ̀ Akànlúbẹ́bẹ́. Ó tún lọ bẹ́ẹ̀, a bá tún bọ́ sí Ilé Ifẹ̀ tá a wà yìí. Ẹ má gbàgbé pé mo sọ pé ilẹ̀ kan náà, ibùdó kan náà, àdúgbò kan náà ni gbogbo ẹ̀. A wá mú modern history wa, a wá mú pa látòrí Ọ̀rànfẹ̀ Onílé Iná tó jẹ́ adarí àkọ́kọ́ ní Ilé Ifẹ̀ yìí. Ọdún sì ti gorí ọdún lọ́pọ̀lọpọ̀ ọdún lásìkò tọ́rànfẹ̀ ti lọ kó tó wá di wípé àwa bọ́ sí ìgbà Odùduwà. Jagunjagun ní Lérè-Ọlá Odùduwà. Ọmọ ọlọ́rọ̀ ní Wàràn ní Nílé Ifẹ̀. Ó yẹ jẹ́ jagunjagun tó bá jagun lọ tó jagun bọ̀, Òkè Ọ̀rà ní ibùdó rẹ̀. Táwọn èèyàn bá fẹ́ rí tí wọ́n bá fẹ́ bá sọ̀rọ̀, Òkè Ọ̀rà ní tí máa fi ẹ̀wọ̀n rọ̀ sọ̀kalẹ̀ wá báwọn èèyàn wá sọ̀rọ̀. Ibi a ti rí Odùduwà fẹ̀wọ̀n rọ̀ náà kì í ṣe látòdì ọ̀run kankan. Ìtàn àròsọ inú Ifá láti ń dàpọ̀ mọ́ ojúlówó ìtàn. So ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ láàrin ẹ̀gbọ́n àtàbúrò tí wọ́n fẹ́ jẹ aṣáájú ní Ilé Ifẹ̀ yìí. Ẹ̀gbọ́n ò dá pé, ẹ̀gbọ́n ló yẹ kó jẹ àmọ́ ẹ̀gbọ́n ò dá pé àtirò lẹ̀gbọ́n. Wọ́n ṣe fọ́nrán míì tí ń fi ṣe àlàyé eléyàn fún wa dáadáa torí ìwádìí kan ṣì ń lọ lọ́wọ́ lórí rẹ̀ nípa àwọn Ùgbó. Àmọ́ mò ń bọ̀ ńbẹ̀. So wọ́n wá ní a lè fi aláàbò ara ká fi jẹ àṣàfà aláàbò ara jẹ aṣáájú wa. Irọ́ o, ẹ jẹ́ á lu àbúrò rẹ̀ ló lọ́ sì tún kàtó ó dá pé ibìkan kan ò yẹn jẹ lára rẹ̀. Ẹ̀gbọ́n bá yarí pé ẹ̀tọ́ òun ni láíláí kò lè bọ́ sí òun ò ní gbà. Kí ẹ̀gbọ́n má wá di torí ẹ̀gbọ́n jẹ́ nìkan tó lágídí ó sì lérí ní èrò lẹ́yìn ó lọ́mọ ogun. Kọ́ má wá di tí yóò wá tú ìlú mọ́ wọn lórí ni wọ́n fi lọ rèé pe Lérè-Ọlá. Tá a bá fi àbúrò jẹ ẹ̀gbọ́n yìí yóò dẹ́mi rẹ̀ légbodò yóò sì tú ìlú mọ́ wa lórí. Yóò padà fagídí jẹ níta ní kó má jẹ ni wọ́n fi lọ rèé pe Lérè-Ọlá wá ní Òkè Ọ̀rà wípé Lérè-Ọlá Òdìdí dákun máa bọ̀, ìwọ ló lè gbà wá, ìwọ ló kàtò tó lè bá ní kojú Lámọrin yìí. Ibi wọ́n ti mú Lérè-Ọlá wá nù. Ìlànà jagunjagun lòun kì í ṣe ìdílé ọlọ́ba. Àmọ́ kí ìlú mọ̀tú kí aláàbò ara tí wọn ò fẹ́ kó jọba kó mọ̀ wá padà wá fagídí jẹ́ ni wọ́n fi lọ rèé mú Lérè-Ọlá wá. Lérè-Ọlá wá dé, ó wá tún gbogbo ẹ̀ ṣe, ó wá so wá papọ̀, ó wá create tí wọ́n ń pè tí mo lè pè ní country. Ilé Ifẹ̀ wá jẹ́ country torí gbogbo àwọn ọmọ bàbá wa àṣáájú tí àwọn náà ti lọ rèé tẹ̀dó káàkiri gbogbo àwọn ìlú yìí ni wọn ò dà fún yín tó bá yá. Gbogbo àwọn ìlú tí wọ́n ti wà lẹ́yìn Ilé Ifẹ̀ lẹ́yìn Ifẹ̀ ò dáyé, àwọn ìlú míì náà tó ti wà látayébáyé wọn tí àwọn ọmọ Èṣù ti tẹ̀dó, táwọn ọmọ Ọ̀rúnmìlà ti tẹ̀dó, táwọn ọmọ Bàtálá ti tẹ̀dó, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ò dà fún wa kọ̀ọ̀kan. Àmọ́ kóńkó jábele kálukú ń ṣe tiẹ̀ ni. Ìgbà tí Lérè-Ọlá dé ló wá bẹ̀rẹ̀ ló wá unite gbogbo wọn papọ̀. Àpèrè Olúfẹ̀ wá dàbí president, táwọn tó kù wá dàbí governor lábẹ́ rẹ̀. Ilé Ifẹ̀ wá ń ṣàkóso. Lérè-Ọlá ló ṣe gbogbo eléyìí. Lérè-Ọlá náà ló tún wá pín adé fún gbogbo àwọn ọmọ rẹ̀. Óyá ẹ lọ gbérí òkun, ẹ lọ làmíjì ọ̀sà, ẹ lọ rèé tẹ̀dó, ẹ lọ tulẹ̀ lọ tẹ̀dó. Ibi àti rí ilẹ̀ Yorùbá tó ti wá gbòòrò nù. Bá a bá ń pè wá lóyún ọmọ Odùduwà lónìí, àjàyò pa. Àmọ́ ká má lọ ìtàn rẹ̀ máwọn bàbá wa àṣáájú. Kò jù bẹ́ẹ̀ lọ. Ibi tá a rí mọ́ lónìí nù. Kí n má wàá gbàgbé,
ẹ wá rí ẹ̀yin ọmọ Yorùbá kan tẹ́ mọ̀ fi Ilé Ifẹ̀ pa mìídìn tá a bá sọ wípé àwọn ẹ̀kọ́rọ̀ kan bẹ nínú ìtàn ọ̀hún. Ẹ rántí wípé kẹ́ ẹ tó pa ìtàn bàbá yín tó tẹ ìlú yín dó, ẹ padà sí Ilé Ifẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ pàtàn bàbá yín tẹ́ ẹ̀ wá ní tọ́ka sí ilé bàbá yín, tẹ́ ẹ̀ ní tọ́ka sí Ilé Ifẹ̀. Tá a bá wá ń sọ wípé ìtàn Ilé Ifẹ̀ ọ̀hún ó nílò àtúnṣe, tó wá yẹ kẹ́ ẹ máa pa mìídìn tó túmọ̀ sí pé ìtàn bàbá yín gangan fúnra rẹ̀ nílò àtúnṣe. Àbọ̀rọ̀ báyìí là á sọ fọ́mọlúàbí tó bá dénú ẹ̀ tó bá àbọ̀ míì, mo lérò pé ó yẹ kó dodindi. Àrọ̀nìdè lórúkọ mi kò yí padà, orin ọgbọ́n ni mò ń kọ, ìlú ìmọ̀ ni mò ń kó kì í bò, kí tẹrú tọmọ tó máa bá mi jójó olóyè nìṣó, mo rí yín náà o.